Ibadan, capital city of Oyo State, Nigeria, is located on 7 hills with an average elevation of 700 feet. It is one of the most populous cities in the country with a population of about 3.5 million people. Ibadan's beginnings are shrouded in mystery as they were recorded only in oral tradition. But it is said that the earliest group of settlers at Ibadan were fugitives from justice who were expelled from nearby villages. This small group later swelled with the arrival of immigrants from all over Yoruba land. Recorded history begins in 1829, after the region was convulsed by extended intertribal wars. In that year, the victorious armies of Ife, Ijebu, and Oyo kingdoms camped at Ibadan and formed the nucleus of the modern-day city. On today's episode, I want to take you to Ibadan, a city of warriors. Ibadan is predominantly a Yoruba-speaking state. Its main food is amala and abula soup, a soup made of ewedu, egiri, also called bean soup, and red stew. I went to Amala Sky, one of the most popular amala spots in Ibadan, and I had a taste of the amala there. Ibadan's accent is notable for swapping of the palatal alveolar fricative for the alveolar fricative s, and thus chicken will be pronounced as sikin and church as saucy. I've got a very funny example for you. This is my first Coca-Cola competition that I just available here. The law make us to conquer the national stadium. National. We appreciate the Coca-Cola Organization Council. Ibadan has a lot of universities, from privately owned universities to the first university in Nigeria, University of Ibadan, which was founded in 1948. Several polytechnics and institutes of learning can also be found in the city. Talking about the city of Ibadan, there is another city very close to Ibadan whose story cannot be complete without the ancient city of Ibadan. That city is Lalopo. Àṣẹwélé máa ní de pinnu tí ẹ bá dé ìpè lọ́ba lórí kò lè já. Àṣẹwélé máa ní de pinnu. Àṣàṣàn yòó ìwé ajẹun. Àṣàṣàn yòó ìwé ajẹun. I had a chat with the Onilalopo of Lalopo land, and he told me the relationship between the two cities. Orúkọ tèmi ni Ọba Arígbábuwú Munirudeen Adékúnlé Onílálòpọ̀ ti ìlú Lálòpọ̀. Àgbéjìmí wà ìjà kankan láàrin Ìbàdàn àti Lálòpọ̀. Orí kankan náà jọ ní Ìbàdàn àti Lálòpọ̀. Gúdúgbà tó tẹ ìlú Lálòpọ̀ dó. Ìgbà tó ń bọ̀ láti Ẹdẹ. Torí Ẹdẹ ni ó wà. Ìgbà tó kúrò ní Àgbérí, Ẹdẹ ló kọ́kọ́ dé sí. Ìgbà tó wá ń bọ̀ láti Ẹdẹ lọ sí ìlú Ìbàdàn ni ó ti wá rí àmì. Wọ́n dẹ̀ ti sọ fún pé ibi tó bá ti rí òòṣà méjì ibẹ̀ ló máa tẹ̀lú sí. Tó ń gbà tó ń bọ̀ láti Ẹdẹ lọ sí ìlú Ìbàdàn ni ló ti rí àmì ní ibi tó tẹ̀lú sí, ó tó sọdá sí ìlú Ìbàdàn. Ìgbà tó dé ìlú Ìbàdàn, Ìbà Olúyọ̀lé ó gbà tọwọ́ tẹsẹ̀. Wọ́n jọ wà, wọ́n jọ ń gbé, wọ́n jọ lọ jagun Fúlàní àtogun oríṣiríṣi, wọ́n jọ jà ní Ìbàdàn. Ó tó wá sọ fún Ìbà Olúyọ̀lé pé ó ti rí àmì níbi tí ó máa tẹ̀lú sí. Torí gbogbo ilẹ̀ ni Ìbà Olúyọ̀lé fi jíǹkí ẹ̀ gẹ́gẹ́ bí wípé orí wípé jagunjagun tó lágbára ni pé kó tẹ̀lú sí. Ó ní òun ò lè tẹ̀lú síbẹ̀, òun ti rí àmì níbi tó òun tẹ̀lú sí, ló fi wá padà wá sí ìlú Lálòpọ̀ láti wá tẹ̀lú síbẹ̀. So àwọn ibi tó ti rí àmì, ó sì gbé nínú àwọn nǹkan agbára rẹ̀ tó gbé lọ sí ìlú Ìbàdàn, ó fi nǹkan kan sílẹ̀ ń bẹ̀. Ibẹ̀ ni ibi ojúbọ Balógun tí à ń bọ̀ ní òní láti gbà yẹn. Ìgbà tó padà dé ìlú Lálòpọ̀ tí orúkọ kankan gbà yẹn, ó kàn wà ń bẹ̀ pẹ̀lú àwọn àbúrò rẹ̀ àti ìyàwó àtọmọ. Ní Ìbà Olúyọ̀lé wá ní ọjọ́ kan láti wá ṣàbẹ̀wò pé ọ̀rẹ́ òun tó tiẹ̀ lọ tẹ̀lú sí òkèèrè lọ́hùn yẹn kó wọn wà lọ. Ibẹ̀ ló ti wá bá Gúdúgbà
àtàwọn ọmọ àti ìyàwó tí wọ́n ń jẹ iyán àti ẹran ìgbẹ́ lọ́wọ́ tó wá sọ fún Gúdúgbà pé ọlá tó nípọn ni ẹ̀ ń jẹ ní ibi tí ẹ wà yóò, ibi tí Lálùpọ̀n ti jáde ní. Ó ní ọlá tó nípọn ẹ̀ ń jẹ ń bí o. Ibi ayé bá ti bá ní láti jẹ ẹ̀. Láti ìgbà yẹn wọ́n sọ pé ọlá tó nípọn là ń jẹ ń bí, ni wọ́n wá sọ di Lálùpọ̀n ní ọjọ́ tòní. Láti ìgbà náà títí di ọjọ́ èní kò sì sí èdè àìyedè láàrin Ìbàdàn àti Lálùpọ̀n. Ọlọ́run ọba kò sì ní jẹ́ kó sí. Bó ṣe di wípé Gúdúgbà tẹ̀dó sí ìlú Lálùpọ̀n tó di jagunjagun tó do lórí ìlú Lálùpọ̀n di èní ló fi jẹ́ pé ọmọ Gúdúgbà ló ń jẹ ọba ní ìlú Lálùpọ̀n. Ṣùgbọ́n nínú àwọn àbúrò rẹ̀ tó tẹ̀lé, nínú wọn náà ni Akínmóyèdè ni wọ́n wà, nínú wọn ni Àgbèníkẹ́ wà. Wọ́n pọ̀ lóríṣiríṣi tí wọ́n tẹ̀lé. Nígbà tí ó wá tẹ̀lé tán tí ó padà lọ sílé, wọ́n wá tẹ̀lé wá sí ìlú Lálùpọ̀n. Nínú wọn náà ni Akínmóyèdè náà ti wá ń jẹ, ló fi jẹ́ pé ìdílé méjì ni ó ń jẹ ọba ní ìlú Lálùpọ̀n ní ọjọ́ tòní. Tí Akínmóyèdè bá jẹ, tí Gúdúgbà bá jẹ, tó bá gbéṣẹ́ kúrò ń bẹ, Akínmóyèdè ó jẹ. Èyí tí mo wà lórí àpèrè yìí, ìdílé Gúdúgbà tí ó tẹ̀ ìlú Lálùpọ̀n dó, ó ní èmi jẹ́. Tó jẹ́ pé Akínmóyèdè ló gbéṣẹ́ kúrò ń bẹ kó tó di wípé èmi wá jẹ ọba ìlú Lálùpọ̀n ní ọjọ́ tòní. Gẹ́gẹ́ bí àrẹ̀mọ Gúdúgbà, Àgbéjìmí ni àrẹ̀mọ àkọ́bí ọkùnrin fún Gúdúgbà. Nínú ọmọ Àgbéjìmí ni èmi ti jáde. Nínú ọmọ Àgbéjìmí tí ó jẹ́ àrẹ̀mọ Gúdúgbà ni èmi ti jáde. So àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba wípé Ọlọ́run ọba kò tó lódì. Torí gbogbo ohun tí ìlú Lálùpọ̀n ti ń wá láti àìmọye ọdún sẹ́yìn láti jẹ́ pé ká di ọba aládé kò wá sí ìmúṣẹ. Àyàfi ìgbà tí Ọlọ́run ọba sọ pé kí ọmọ àkọ́bí Gúdúgbà dé orí àpèrè, Ọlọ́run ọba wa gbé gbogbo nǹkan táwọn wá lé wa lọ́wọ́, láwa padà di ọba aládé. Adé náà kò ní sí lórí wa, agbára Ọlọ́run. So ìlú Lálùpọ̀n ó wá jẹ́ ìlú tí ó jẹ́ ìlú ìfàyàbalẹ̀, ìlú ìfọ̀kànbalẹ̀. Torí Gúdúgbà ti ṣe àwọn nǹkan ribiribi láti yọ pé kò ní sí aáwọ̀ ní ìlú Lálùpọ̀n. Gbogbo àwọn nǹkan tó sí yẹn ni àwọn ọmọ àtàwọn ọmọ tí ń bọ̀ lẹ́yìn wọn máa jẹ, tí ò ní sí wàhálà títí tí ayé ò fi parẹ́. Kò ní sí wàhálà, kò ní sí èdè àìyedè ní ìlú Lálùpọ̀n. Ìlú Lálùpọ̀n, ìlú Ìbàdàn, nǹkan kan náà jọ ni àwa méjèèjì. Torí láti ilẹ̀ ní ìlú Ìbàdàn ló ti gba ìlú Lálùpọ̀n tọwọ́ tẹsẹ̀ tí wọ́n sì ti jọ ṣe é pọ̀. Láti ìgbà yẹn àṣepọ̀ yẹn kò sì dínkù, ó tún lọ síwájú sí ni. I spoke with members of the ruling house who also had one or two things to add on the history of Lálùpọ̀n. Jagunjagun ló ṣètò Ìbàdàn. Gbogbo ohun tí ń jẹ́ ìlú Ìbàdàn pátá látòkè délẹ̀, látọ̀dọ̀ bàbá wa Òjó Kúnlé Olódùdúkẹ́ lójú ogun, àwọn ará jagunjagun tí wọ́n tẹ̀lé Ìbàdàn dúró ni, àtàwọn bẹ́ẹ̀. Gbogbo àwọn jagunjagun yìí bí wọ́n ti á pọ̀ tó náà, kò sí ní tí bàbá wa fèsì láti bá jagun bí kò sí pé tí wọ́n bá kó tó gan kan bá ti dé Ìbàdàn, bàbá wa náà dìde gẹ́gẹ́ ẹni tí ó fẹ́ kọ́yà àbẹ́ni tó fẹ́ dìfẹ́ǹdì ìlú. Ìwé ẹ̀ ni mo sọ pé ogun Gbanámú wọ̀ yẹn, ogun Gbanámú, bàbá wa participate ń bẹ̀. Nígbà tó ogun yẹn wọ̀ ìlú Ìbàdàn, bàbá wa participate ń bẹ̀. Oríṣiríṣi ogun ni bàbá wa jà látara pé láti fi dìfẹ́ǹdì ìlú Ìbàdàn. I asked the king about the favorite food of people of Lálùpọ̀n, and he had this to say. Yorùbá ń gbé láàmì torí lálàáfíà máa jẹ ọkà aláfún ní ìlú Lálùpọ̀n àti gbẹ̀gìrì àti ewédú. Ṣùgbọ́n a fẹ́ràn ẹran ìgbẹ́ púpọ̀ torí wípé ẹran ìgbẹ́ yẹn ìlú Lálùpọ̀n máa dùn ẹ̀. Ẹran ìgbẹ́ la fi máa ń jẹ àmàlà ní ìlú Lálùpọ̀n. Ìlú Lálùpọ̀n sì jẹ́ ìlú ìfọ̀kànbalẹ̀. A fẹ́ kí gbogbo àwọn ọmọ tó wà lẹ́yìn odi tọ́jọ́ màlúù tí ọjọ́ màlúù kan wá sí ìlú Lálùpọ̀n. Ilẹ̀ wà rẹpẹtẹ, tí wọ́n bá fẹ́ dálé sẹ́lẹ̀, tí wọ́n bá fẹ́ kọ́lé, gbogbo tí wọ́n bá fẹ́ ṣe, a máa gbà wọ́n láàyè láti ṣe ní ìrọ̀wọ́rọ̀sẹ̀ tí ó sì ní sí ìyọnu àti wàhálà kankan. Olúwa bá kó ràn wá lọ́wọ́. When Gúdúgbà was on his way to Ibadan, he had already seen signs of where he would settle down, and this notion was supported by Eba Oluyole, who asked him to select anywhere he wanted to settle down, and which Gúdúgbà noted to him that he already had a place in mind, which was between Ibadan and Iwo. Lálùpọ̀n continued to grow as a city,
and it became an important Ibadan outpost and a reserve war camp for the then growing city of Ibadan. When many other princes from different towns such as Kutaile, Ara, and Ipo decided to settle down in Ibadan, they preferred to stay with Gudugba and Lalukwan, and this is the reason why out of the over 40 households in Lalukwan, about half of them are all from royal families and are capable of becoming kings in their own cities. To be safe to say that Lalukwan is a city of princes. And while Ibadan was built, created and grown by warriors, Lalukwan was built by princes from all over Yoruba land. If you like this video, click the share button, subscribe and hit the notification bell. And watch out for our more videos when I show you the city of Ekiti and Ife. Àlàáfíà mà nílé wa, ilé owó, ilé ọlá, ilé àlàáfíà mà nílé.